ilé ọlọ́ta nílé tiwa o. ilé ọlọ́ta nílé tiwa. ilé ọlọ́ta nílé tiwa o. ilé ọlọ́ta nílé tiwa. àwa ìṣàpẹ́ lájò tí ò nílé. àwa ìṣàpẹ́ lájò tí ò nílé o. ilé ọlọ́ta nílé tiwa. ayé Fáózì àyìmọ̀ ti dà o. ayé Fáózì àyìmọ̀ ti dà. ayé Fáózì àyìmọ̀ ti dà o. ayé Fáózì àyìmọ̀ ti dà. ọmọ bíi Fáózì àló máa wù mí. ọmọ bíi Fáózì àló máa wù mí o. ayé Fáózì àyìmọ̀ ti dà. òdòdó ọlọ́dún ní mọ́dún ẹ̀bọ̀dún bá ti dé o. pékúlù ṣe mọ́dún tiẹ̀ lárèrè ìròjò láṣọdún tiẹ̀ nínú àpà. àṣẹ ìṣàmọ́dún ẹ̀ ṣe tẹ̀mí sí nínú owó nínú ọmọ pẹ̀ láìkú tí í ṣe balẹ̀ ọ̀rọ̀. ìṣọ̀lá mo kí ọ níbẹ̀ ọmọ àfòkùn sọ̀nà. bàbá Lárìkẹ́ tí mo fẹ́ràn rẹ̀ bí ẹgbẹ̀ṣù ẹyẹ oṣù pọ̀ owó Olódùmarè ní tiwa. ẹ̀yin àti Fàùsíyà ti ń sọjọ́ bí lò ní kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀tọ́ o. kẹ́ẹ̀kẹ́rẹ́ délé lọ́lọ́ Olódùmarè ọba dìgbàdìgbà oníkan ìyẹn ní kábùkù. ikú òní lè já ọgbà lọ́wọ́ àwọn ọmọ ọ̀rọ̀ gbogbo bí ẹkún bí òṣè Olódùmarè níjẹ́ ó bọ́ nílé. orí ajẹ́ ẹ̀kẹ́rẹ́ délé lọ́lọ́ Olódùmarè ọba tó dá gbogbo wa. ó ní ṣáìsì ó nílùgbà díẹ̀ wọn. ìṣọ̀lá ọmọ ọlọ́ta mẹ́rìndínlógún mọ̀ ṣe fàyà àti gbẹ̀dẹ́kẹ̀ lọ. ọmọ ọlọ́ta mẹ́rìndínlógún ọmọ òkè nìbàdàn. bàbá yín tí ó rògùn jà tó yìnbọn jẹ ó pẹ́ lógun títí. bàbá yín pẹ́ lógun láìwá ló sọ̀ra rẹ̀ dé fún ìbọn. ara Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn. ìṣọ̀lá ara àtàgùnmọ́lá ọmọ Balógun bí iná. ó tẹ́jọ́ngbọ̀nà sómi sùúrù láwẹ̀. àgbàlá Ògúnmọ́lá ó ti tó kòkó ó sáré. àgbàlá Ògúnmọ́lá tó jòkó bá bẹ́ẹ̀ lò mí lọ. Ìbàdàn mẹ́rù ẹ̀rẹ́ ń mẹ́rù. arólú owó ọmọ abẹ́rúbẹ́rú lójú ogun. ara Ìbàdàn oníbànisọ̀rẹ́ ẹ̀ ní múni lọ sójú ogun. ìjà gbóró lámọ̀ láàrùn Ìbàdàn mọ̀sùmọ́tò ní ti kò lé. eégún yìí ṣàlàmọ̀ tí gbowó òjò Òṣogbo. ara Ìbàdàn oníbànisọ̀rẹ́ ẹ̀ ní múni lọ sójú ogun. látòrí Lágẹ̀lú ọ̀rọ̀ pátámọ́jọ ọmọ òkè Ìbàdàn. orí Ògúnmọ́lá ní kíni òun yẹ bẹ́sẹ̀. orájọ́ Ògúnmọ́lá ló fọjú ẹ̀ ti gbẹdàgún tó gbéra tó dojú ogun lọ. Ògúnmọ́lá ti múdà ẹgbẹ̀je. Àkànjí ti múdà ẹgbẹ̀fà. ó kọ́ apó ó pàdé ó kọ́ta wẹ́wẹ́wẹ́ rọ̀dà sínú bọn ó dira fẹ́sí ogun. ikún lérí Ìṣọ̀lá olóko náà ń lérí. tí ọwọ́ àpòsà tí ó sọ pàdìyẹ òpamọ́ rẹ̀. asán mẹ́rìndínlógún níbẹ̀ pẹ̀lú Ògúnmọ́lá ó dilé kún mi alájà dìkò ọmọ ọmọlẹ̀ àfẹlẹ̀jà. igbó olè dúró ìrún òkè wọn ò lè bẹ̀rẹ̀ kò sọ́tọ̀ọ̀tọ̀ èèyàn tí ó fojú dogun Ògúnmọ́lá. gbígbó bá dúró ìgbó àmọ́ jóná tewétewé. òkè bá dúró òkè mọ́ sì kú dànù. ìjà ń sojú ọ̀sẹ̀ ẹlẹ́wà odò ọ̀pẹ ìjàyè lólórí ogun Ògúnmọ́lá. ẹni ọ̀rọ̀ bá sojú rẹ̀ ló lè sọ̀yọ̀tà tí ń bẹ lára igi. onípara ni wọ́n ọmọ yadéyadé ìbẹ́bọ́ra búburú ti gbé pani ọmọ àfiṣì gidi pẹ́ fún lóye. àṣẹnú èsùn bẹ̀rẹ̀ ó padà wádìí ìta akọni dọ́gbọ́n yọ kí ọmọ arégún lásìmọ̀ délé ọkọ̀ ọmọ òjò láàárọ̀ mi ìwẹ̀ nílé àrólú. ọlọ́jọ́ bíi ọdún ayọ̀ lọ́mọ ṣe. àṣeyíṣàmọ́dún ó ṣe tẹ̀ mí ṣe àṣeyíṣàmọ́dún nílùgbàdì ẹ̀wọ̀n. ayé òní pa ọ́ dípò ẹnì kọ̀ọ̀kan ọ̀rọ̀ rẹ dọ́yẹ̀ kú orí méjì wọn á dé pinnu. ọkọ̀ Àbíkẹ́ bàbá Lárìkẹ́ máa ṣe fàyà àti gbẹ̀ǹdẹ́kẹ́ lọ. ọmọ tó bá ṣe bíi bàbá rẹ̀ ló káre. yìí tí ó bá ṣe bíi bàbá rẹ̀ ọ̀kàlẹ̀ ní ti bá ní wí tinú mi oníjẹ ń dákẹ́. àníkẹ́ kérédélé lọ́lọ́ Olódùmarè ọba bàbá mi Ìṣọ̀lá ọlọ́rọ̀ ọkọ̀ ìyá rílí. mọ́mí Fàùsíyà lónìí máa kì í ní kì ìyanu. ó ní kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀tọ́ kẹ́ẹ̀fọ́ parí kẹ́ẹ̀fèrègì jóbi. ó ní oníṣọ́lá pé kẹ̀sùn láàrin ọmọ. àǹtí Àbíkẹ́ sọ pé ẹ kú ìtọ́jú àwọn ọmọ pátápátá porogodo. ọ̀nà gbogbo tẹ bá ń gbàrú Olódùmarè oníjódì. bàbá wa rí ni lóde àbèrè ooo. bàbá rí ni lóde àbèrè. òdòdó akéwì lè mí jẹ́ agbolo ajé ni mi ọmọ abónígbàsọ gbàdógé ọmọ òkè gúlútú tí ń bẹ lọ́nà Tàgàlà. èmi òdòdó ọlọ́rọ̀ ọmọ ìyá Alábísí. ọdún ẹ lóde làwa bá ẹ ṣe o. ọdún ẹ lóde làwa bá ẹ ṣe. ọdún ẹ lóde làwa bá ẹ ṣe o. ọdún ẹ lóde làwa bá ẹ ṣe.
ìwọ tó ṣọdún yìí ló ṣàmọ́dún. ìwọ tó ṣọdún yìí ló ṣàmọ́dún o. ọdún ẹ lóde làwa bá ẹ ṣe.